To ba de lo ni la wa somo. To ba de lo ni to ba funpe. To ba de lo ni la wa somo. Nje yi o mu wa. Mo ni to ba de lo ni la wa somo. Ti Jesu ba de lo ni ti pere badun. To ba de lo ni la wa somo. Nje yi o mu o. Arakunrin arabinrin. Ipe ma fe re dun. Jesu ma fe re de. Are you ready? Se o ti se tan. Se o gba ti gba Jesu loluwa ati olugbala re. Se igbe aye e. O mu inu Olorun dun. Abiwo ni pastor alagbere. Abiwo ni pastor oniro. Abiwo lo nigbagbo to nparo. Onigbagbo to je wipe anything goes. Jesu deto. I just need you to know Jesus is coming soon. What are you doing about it? Are you living holy? Are you worthy of this Jesus that is coming? Are you his bride? Are you a wise or a foolish virgin? O se koko ko mo. Sorry. Ani lati mura sile. We need to be prepared. Jesus is coming soon. God bless you. If you are not born again, you better give your life to Jesus. God bless you. Amen.